mo ti gbé wìrìwìrì nígbà ọ̀rọ̀ òun mi gbé amóhùn ọmọ bí yóò ṣe dọdọ. akaribi ti lórúkọ tá kọjọ bírímù lórúkọ tá kọ. ṣé lóòótọ́ ló kí ọ àbí òkè. bẹ́ẹ̀ ni ó kí mi ṣùgbọ́n kò kí mi dára. wọ́n bí ifá ìfaradó wọ́n bọ̀ àwòsáré làwọ̀ wọ́n bẹ̀yàn ìjẹ́ ẹ̀dúró sórí igi mẹ́ta ẹ̀dúró sórí àyàn. bàbá kí ló ṣẹlẹ̀. ikú pọ́ńdodo ọ̀rọ̀ gíyàngíyàn àjẹ́ ìjẹwé àjẹ́ kẹ̀ gbẹ̀bọ̀ owó kan ìsúnkàn ní gbójú Olódùmarè láéláé. máa rí kò ní ṣe ọ́ ibi kan ò ní ṣe ẹ̀kọ́ kan ogún mi gbé. mo sọ bàbá dé mo níbi tí mo fẹ́ dé sọ̀rọ̀ mi yọ. bàbá olóyún ṣe ló ń bọ̀. máa gbógun dáadáa fún ọ. ó ṣe wọ̀ mo dọ̀ máa yé lónìí mo ní mi pa irọ́ lọ pa. mo dọ̀ máa jẹun lónìí púpọ̀. akaribi ti lórúkọ tá kọjọ bírímù lórúkọ tá kọ àgbà lórúkọ tá pẹ̀lú ẹ̀sùn.